Lord. Hallelujah. Orúkọ mi ni Ajibola Eniola. Mo fẹ jẹri sí agbọ Ọlọrun sí Ọlọrun ṣe bi baba tan ṣe inú ayé mi. Láti bo. Ogun State ni mo ti wa. Ìlú wo lo Ogun State? Sango side. Sango side. Sango ọgbà your side. Ọgbà ẹkọ ẹ. Kini to lo ṣe fun yin? Nkan to lo wa ṣe fun mi ni pe o ni cooperative society kan ti mo nṣe. So bi December ṣe n bọ, mo ṣe apply fun loan ni ati October. So ya kan fun mi lowo yen going to 60,000. So atako ṣàlìde àwọn tí mo fi ṣe onídùúró àwọn mẹ́ta wọ́n lọ tako mi ní meeting pé ká má fún mi lówó yẹn. Ọlọ́run ṣe bí ọba kan ìdè pẹ̀lú agbára àti àánú wọn wọ́n bọ aṣọ wọ́n daṣọ àṣírí bò mí torí pé mo pàdé arákùnrin kan nígbà tí ogun yẹn dìde alẹ́ tí mo ń bọ̀ láti ṣọ́ọ̀bù ó kàn múra bí àwọn ọmọ ọ̀tá yẹn bó ṣe pàdé mi nìyẹn ó ní arábìnrin oníwọ́ọ̀nì fún ẹ ó ní òun fi inú ẹ hàn fún gbogbo àwọn ènìyàn ó ní àtakò ló ń wò níwájú ẹ̀yìn náà bó ṣe sọ̀rọ̀ yẹn báyìí ó ní fún mi ní 50 ó ní fún mi ní 20 naira ó ní mo fẹ́ fi mu pure water mo ṣe tọwọ́ bàbá mi yẹn mo wá fún ní 50 naira so lẹ́yìn ìgbà yẹn báyìí ó ṣà mo ṣàdí pé àbúrò mi ṣe pè mí nìyẹn ó ní àti mi mo ní hẹn ó ní ṣe máa ní stress láti ta red made tí mi ò rówó rà tí mi rí tí wọ́n fún mi lówó yẹn ní meeting láti fi rà mo ní bẹ́ẹ̀ ni àbúrò bó ṣe kó red made fún mi yẹn tó wọ̀ ti 141,000. Ó ní àti mi ó ní ó sì kú ó ní òun sì ń plan ó lóun sì tún máa kó mi fún mi. So mo ṣe pa àwọn spice rider ni bó ṣe bá mi gbà lóṣòdì nìyẹn tí mo kò wá sí ilé. Bá ń ṣẹlí galáwo ibi tí ìrètí àti pẹ́ àánú pé ayé rẹ ti tẹ́. Máa ń sáwọ́ ní ìlú. Amen in Jesus.